Mo kí alàgbà ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Ìbùkún Olúwa John. Ìbílẹ̀ ni gbogbo àwọn èèyàn ń pè mí. Ǹjẹ́ mo lè mọ orúkọ yín? Orúkọ mi jẹ́ Ìpẹ̀lú Ọ̀kúndàyọ̀. Ẹni tó bá gbọ́ orúkọ yín á ti mọ̀ wípé ojúlówó ọmọ Yorùbá ni, nítorí mi ò rò pé ìran Yánmírí kan tàbí ìran Gàmbàrí kan máa jẹ́ Ẹkúndayọ̀. Orúkọ Yorùbá tó nítumọ̀ tó dáa ni. Ǹjẹ́ ẹ lè sọ ohun kan fún wa nípa àṣà Yorùbá, bóyá nípa èdè ni, àṣà ni, ìmúra? Torí tá bá wo ìmúra yín látòkè délẹ̀ a rí wípé ìmúra ojúlówó ọmọ Yorùbá ni. Àṣà Yorùbá jẹ́ ìkọ́nú àwọn àṣà tó wà ní orílẹ̀-èdè wa ní ìgbà tó dẹ̀ jẹ́ tó wà ní àwọn mẹ́ta tí àwọn èèyàn mọ̀ jù. Ẹ ń sọ̀rọ̀ nípa èdè nìyẹn, èdè mẹ́ta tá a mọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà. Tó dẹ̀ jẹ́ pàmò àṣà tí a gẹ́gẹ́ bí Yorùbá. Yorùbá jẹ́ ìkọ́nú àwọn àṣà tó yẹ pé ó ní iyì. Tó dẹ̀ tó sì ní àṣà àti máa pọ́nyàn lé. Àpọ́nlé. Fún àpọ́nlé fún yàn. Ọmọ Yorùbá pọ́nyàn lé gan, wọ́n ní ìpọ́nlé ní ara. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ náà pé ìpọ́nlé ó máa ń bu iyì fún yàn. Àpọ́nlé a máa bu iyì fún yàn. So bí ẹ ṣe rí ní ìsìn ìgbà pé adé ẹ̀fọn ilé adé fúnra wa ní ilé. So àṣà Yorùbá, mo nífẹ̀ẹ́ àṣà Yorùbá, ilé ìjẹ́sìn tó lè jẹ́ ọmọ Yorùbá. Inú mi náà dùn láti bá ọmọ Yorùbá àtàtà bíi ti yín pàdé, arákùnrin Ẹkúndayọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ nípa bóyá oúnjẹ Yorùbá wo lẹ fẹ́ràn jù láti máa jẹ? Oúnjẹ Yorùbá tí mo fẹ́ràn jù jẹ́ àmàlà pẹ̀lú ọbẹ̀ ewédú. Àmàlà láfúnwà o, àmàlà iṣu dẹ̀ wà, àmàlà iṣu ẹ fẹ́ràn pẹ̀lú ewédú. Gbẹ̀gìrì ńkọ́? Ewédú ṣàǹfààní tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ lára. Tá a bá wá wò ó nípa àṣà Yorùbá, èdè nínú àṣà wa ló wà. Báwo lẹ ṣe fẹ́ràn èdè Yorùbá sí? Yorùbá máa fọ̀rọ̀ dára, wọ́n máa fọ̀rọ̀ pòwe lóríṣiríṣi ọ̀nà. Òwe tiẹ̀ ó jẹ́ kókó gbòógì nínú èdè wa àti àṣà wa. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ bíi tiyín? Torí ìmúra yìí wuyì púpọ̀, ó jẹ́ ìmúra Yorùbá. Kí wọ́n máa múra. Tá bá rọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì nísìn bíi kí wọ́n wọ aṣọ kòdókè lọ́kùnrin àti lóbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin bí wọ́n ṣe máa bu ṣòkòtò sólé léyìí. Àmọ̀ràn wo lẹ lè gba àwọn ọ̀dọ́ bíi tiyín láti máa múra tó rẹwà tó wojú rí báyìí? Àmọ̀ràn tí mo lè fún àwọn ọ̀dọ́ wa ni pé kí a máa gbìyànjú láti gbé àṣà wa ga ní gbogbo ibi tá a bá ti wà. Ká lè fi hàn pé bẹ́ẹ̀ ni ẹni báyìí ọmọ Yorùbá ni ó máa hàn nínú ìṣesí wa, nínú ìmúra wa, nísọ̀rọ̀ sí wa, ní gbogbo nǹkan tá a bá ń ṣe ká máa gbé àṣà wa ga nínú ìwà wa.